Ọlátúndé o Joshua gbéra nílẹ̀ òdì ìdèṣe bí akọni ti ń ṣe bàbá Dámilọ́lá o ọdún ayọ̀ ọdún yìí ọdún dùnnú ló sì mo bá wọn ṣe mọ́ mi bí lónìí mo kì í onígbèjìgbẹ ẹjọ́ ó ní mo bá dúpẹ́ lọ́wọ́ ọba kọ́dá ayé o ọba ṣẹ̀dá ọ̀run ọba gbanigbani tí aráyé ń sáyà tó mú ọ̀rọ̀ jọ ní ó mọ̀ sọ́dún èyí nínú ìbànújẹ́ yẹ kó mọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè dáadáa ní pásítọ̀ Tèmítọ́pẹ́ o mo bá dúpẹ́ lọ́wọ́ èrí rẹ̀ ẹlẹ́dàá rẹ̀ ó mọ̀ pórí ẹni là pé sìn orí ẹni là pé nílé ayé o òwò yẹ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè máa dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ lẹ́ẹ̀dá rẹ̀ ó sọdún egi nínú ìbànújẹ́ àṣẹ ìṣà ọmọdún ọdún ilẹ̀ sí wọn bá wọn ṣe happy birthday to you àkànkẹ́ ẹ̀jẹ̀ ń talẹ̀ mí jà o wọ́n máa rọjò